Sí ìwọ Àjọkẹ́ ọmọ ìyá Láróńdó. Ìwòyí àná ni Dèéfín sọ fún mi wípé o jẹ dòdò ẹ̀wù tí mo wọ̀ lánàá. Ó ní ó dùn ọ́ wípé o lè fara rò mí. Akube Balenciaga lórúkọ aṣọ òun. Ọjà kan báyìí tí wọ́n ń pè ní Kàtàǹgbá nílùú Èkó ló ti lè rí ní gbogbo Nàìjíríà. Bọ̀dá Níyì ló fi ránṣẹ́ sí mi. Mo mọ̀ pé òórùn ara aṣọ yẹn gan-an ló ń wọ̀ jù. Wò ó, aṣọ olówó ńlá ni Akube Balenciaga o. Òyìnbó kan l'Amẹ́ríkà ló fún Bọ̀dá Níyì. Bọ̀dá Níyì wá fún mi. Sórí bí aṣọ ń ṣe wà ń, òórùn dídùn ara rẹ̀ lásán yín máa ń pa ẹ̀fọn. Ó sì máa ń ṣiṣẹ́ fún ikọ́ ọ̀fẹ́. Bọ̀dá Níyì ti ní àwọn ó rà kan ránṣẹ́ sí bàbá baálẹ̀ kí wọ́n fi ṣe kérésì. Tó o bá fẹ́ jẹ ìgbádùn òórùn aṣọ Akube mi, o lè wá lọ́la sẹ́yìn kò lé àwọn Dèéfí. Wàá kàn wà mọ́ mi pẹ́kípẹ́kí náà ní lẹ́gbẹ̀ẹ́ ògiri kí ìwọ náà lè máa rùn bí Akube Balenciaga aṣọ èbó. Ìmọ̀ retí rẹ lọ́la. Tèmi ni tìrẹ ní tòótọ́. Ògìdìolú.